Ẹ kú dédé wòyí o, a kí yín nílé lóko. Ìlú Ìbàdàn la wà pẹ̀lú bàbá wa Àràbà Ìbàdàn, Àràbà Ìfálérè Ọ̀dẹ́gbọlá. A mọ̀ tàkùrọ̀sọ ráńpẹ́ nípa ìlú Ìbàdàn àti ìlànà bí wọ́n ṣe ń fi ọba jẹ, pàápàá jùlọ ohun tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe. Bàbá, a kí yín, ẹ kú dédé wòyí. Mo kí yín káàbọ̀, mo sì kí gbogbo ojú tó ń wò wá. Ayọ̀ wa yóò kún dálẹ̀ o. Àṣẹ o. Ní orúkọ mi lẹ́kùnrẹ́rẹ́ ni Àràbà Ìfálérè Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọlá kejì, tí mo jẹ́ Àràbà Olúṣẹ̀ṣe fún ilẹ̀ Ìbàdàn. Bàbá, ó yẹ kọ́kọ́ kí yín lákọ̀ọ́kọ́ kú ti ìpamọ́ra Olúbàdàn tí wọ́n rí bí àgbáre. Bẹ́ẹ̀ ni ọba Ọlákùlẹ́yìn Owólabí. Bẹ́ẹ̀ ni. A fẹ́ gbọ́ kí ni ìlànà bí wọ́n ṣe ń fi ọba jẹ ní Ìbàdàn, pàápàá jùlọ ohun tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe. Tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe nílànà àtijọba. Tí ọba kan bá wàjà, a gbọ́dọ̀ kọ́ dáfà àdápẹ̀yìndà la máa ń pè níjọ́ tí ọba ti gbọ́ pé ọba wàjà, á lọ sílé wọn láti dáfà àdápẹ̀yìndà. Ifá àdápẹ̀yìndà yìí tó ní ṣe ni wípé ẹni tó lọ ti lọ. A wá béèrè wípé báwo ni ìdílé rẹ̀ ò ṣe ní bàjẹ́ lẹ́yìn ikú ẹ̀? Báwo ni Ìbàdàn ò ṣe ní bàjẹ́? Ọ̀nà wo ni ògo míì ó tó fi lè yọ nínú ìdílé ńlọ́la? Ìyẹn la dáfá lé lórí. Tá bá sì ti dáfá hùn, a ṣe ètùtù tó yẹ ká ṣe. Tá bá ti wá sìnkú kábíyèsí tó wàjà, tó bá di ọjọ́ kẹfà, àní orò tá a ṣe. Tó bá di ọjọ́ keje, a wá bọ́ sí gbangba láti ṣe ìje ọba. Ìje ọba. So tá bá ti ṣe ìje ọba hùn, ìyẹn la fi dágbére fún pé tó kó lè parapọ̀ mọ́ àwọn ọba tó ti wàjà, kí n tó sì fi sílẹ̀ kó má bàjẹ́, kí ògo rere kó lè máa jáde nínú ẹbí tiẹ̀ náà. Nípa ti ọba tuntun tí ó wá jẹ, lẹ́yìn 40 ọjọ́ tí ọba ti wàjà, látò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò fún ọba tuntun. Nínú ètò tá a ṣe fún ọba tuntun, ó ní àsìkò tí yóò wà ní ọ̀dọ̀ Àràbà Ìbàdàn fún ọjọ́ 3. Lẹ́yìn ètò tá a bá ṣeun, ìyẹn ṣáájú ọjọ́ ayẹyẹ ni o. Tó bá di ọjọ́ ayẹyẹ, ṣáájú ọjọ́ ayẹyẹ náà, wọ́n ní ètò tí wọ́n ó ṣe nílé Lábọ́sìndé, Olúwo Lábọ́sìndé Afọbajẹ, elétò tí wọ́n ó ṣe ń bẹ̀. Tó bá di ọjọ́ ayẹyẹ wàyí o, ilé Lábọ́sìndé ni ó kọ́kọ́ gbà lọ. Ibẹ̀ ni wọ́n ó ti sí igbá ìwà. Ni wọ́n fi máa kọrin pé ó gbé igbá oyin o, ìgbá oyin ló gbé. Ibẹ̀ ni ó ti sí igbá tí wọ́n ó ti mọ ìgbá tó gbé. Ìgbá tó bá gbé un, ó gbé ere o, ó tún gbé ere o. Iṣẹ́ kù sọ́wọ́ Àràbà láti ṣe àtúnṣe àti àṣeyọrí ìgbá are tó gbé ní ọ̀dọ̀ Olúwo. Olúwo náà ni yóò fún ní ewé. Wọ́n bá ti wá kúrò nílé Olúwo Lábọ́sìndé, bẹ́ẹ̀ ni wọ́n bọ̀ sí ilé Ifá ọ̀sẹ̀ méjì, ibi tá a gbé tẹ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹta Ìdó. Ibẹ̀ láti wá yọ ewé hun tí a ó ti sọ̀rọ̀ fún, tí ó ti jẹ ọba. Tí a bá ti wá yọ ewé tán, a mú wọ yàrá ọ̀sẹ̀ méjì. Yóò ti yàrá ọ̀sẹ̀ méjì ń bọ́ sí gbàgede ibi tí gbogbo èèyàn wà. Ibẹ̀ láti wá dé wọn ní adé. Nígbà tí wọ́n wà ní ìkáwọ́ Àràbà láàrin ọjọ́ 3 tí wọ́n fi wà ń bẹ̀, ìgbà ni wọ́n fi máa gba ẹ̀kọ́ wípé tó bá jọba o, ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ara ń tó jọba lé lórí ni o. Ẹlẹ́sìn méjì yòókù náà ara ń tó jọba lé lórí ni o. Ẹni tí ọ̀rọ̀ ẹ̀sìn ò tiẹ̀ kàn rárá, ara ń tó jọba lé lórí ni. Ó gbọ́dọ̀ máa ṣe wọ́n ní déédéé. Torí bó bá ṣe ń pàṣẹ ọ̀pá rẹ o, ó tún pa rẹ o, ìwọ lọ̀pá àṣẹ wà lọ́wọ́ rẹ. Ṣùgbọ́n ọdún gbọ́dọ̀ pa
lọ́nà ibi tí o ti ní padà lọ jẹ́jọ́ lọ́dọ̀ àwọn ọba tó ti wàjà. Gbogbo ìdánilẹ́kọ̀ọ́ la mọ̀ fún wọn pẹ̀lú orò tó yẹ ká ṣe fún wọn títí láti wá dé wọn ládé kí wọn tó ṣẹ̀ṣẹ̀ wá gba ọ̀dọ̀ gómìnà lọ láti lọ gbọ̀pá àṣẹ. Ẹ dárúkọ ilé kan nísìnyí nígbà tí wọ́n sọ̀rọ̀ ilé Lábọ́sìndé Olúwo, kí ni ṣe pàtàkì ilé wo ní jẹ́bẹ̀ kí ni. Ṣe rí ẹni tó béèrè ọkọ̀ arúgbó ó fẹ́ di ọ̀rọ̀ ọgbọ́n ni. Ó dà pé ìdílé Olúwo àkọ́kọ́. Olúwo àkọ́kọ́ tó jẹ́ nìbàdàn. Láti mọ́ gbà wá lásìkò àtẹ̀ká ní bèbè yìí bèbè ọ̀hún díáfólógbùrú ọmọ ejò kó lágbàlagbà wọ́sà ológbùrú ọmọ ejò kó lágbàlagbà wọ́sà adífá fún àtẹ̀ká níjọ́ tí ń lọ rè bá Lágelú tẹ̀lúdó. Àtẹ̀ká Lágelú ló gbéra láti Ilé Ifẹ̀ ó fẹ́ wá tẹ̀dó síbì kan. Ṣé kò kúkú ní àfojúsùn pé nǹkan ibi báyìí ló ń lọ tẹ̀dó sí, ṣùgbọ́n ó láti láfojúsùn pé òun lọ rè tẹ̀dó síbì kan. Ó wá ké sí babaláwo rẹ̀ Àtẹ̀ká wípé yóò bó ń lọ. Àtẹ̀ká náà lọ dáfá wọn ní lílọ rẹ̀ dà ṣùgbọ́n kó rúbọ lẹ̀ iṣẹ́ tó bá ṣe kó lè bá jèrè rẹ̀. Òun wò wípé kí ni òbí ibi tẹ́kọ̀ dé yìí. Nígbà tán ti ní kó òun ọba lọ òun ọba lọ tẹ̀lé. Ibi tí wọ́n kọ́kọ́ dé sí nígbà náà ẹkù bí agbègbè Akínyẹlé ní lẹ́bàá Mọ́níyà. Ó dáfá ń bẹ̀ ò ní ibi àwọn lè dùn bí ìlú Òkun yóò tò. Àmọ́ òrìṣà tó ń bẹ lórí ilẹ̀ yìí káwọn tó dé ọ̀pọ̀ o ká má jẹ́ kí awo ti ọwọ́ àwọn ya. Wọ́n ṣe ètùtù tó yẹ wọ́n ó ṣe, wọ́n tẹ̀dó. Àtẹ̀ká sì padà sótù fẹ́ntì ẹ̀. Àjọsọ wọn ni wípé tó bá tàkókò kan kó wá gba ẹbọ àrúdà. Èyí ò ní nǹkan ọpẹ́ pé ó ṣe fún ọ̀dà. Ìlú ń tóbi, ìlú ń dùn. Ṣùgbọ́n lọ́jọ́ kan eégún jó lọ́wọ́ ní ìta Oníbàdàn. Torí nígbà náà Ẹ̀bá Ọ̀dàn ni wọ́n tẹ̀dó sí. Ẹ̀bá Ọ̀dàn ni wọ́n gé kúrú tó fi di Ìbàdàn. Bí wọ́n ṣe wá ń jó tégún jó ń jọ́ kan ní ìta Lágelú, ibẹ̀ ni ọmọkùnrin kékeré kan tí wọn ò mọ bó ṣe wọnú awo eégún. Torí nígbà àwáṣẹ̀ àgbàlagbà ni máa ń ṣawo eégún nítorí kí ẹnu wọn ó lè bò. Wọn ò mọ bí ọ̀dọ́mọkùnrin yìí ṣe wọnú awo eégún. Ṣàdédé ló ṣí aṣọ lórí tó fi hàn ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ pé àwọn ní ọmọ bẹ̀rù èèyàn níbẹ̀ nídìí òròlòrò ké. Òkìkí kan ó rèbà ìgbò bí àwo ya o. Ibẹ̀ ni Aláàfin Ṣàngó Dáre ní Ọ̀yọ́ ló ti gbọ́ ló wá pàṣẹ fún gbogbo jagunjagun ilẹ̀ Ìbàdàn, gbogbo jagunjagun ilẹ̀ Káàárọ̀ Oòjíire pé ká lọ jẹ Ìbàdàn run. Ìwọ̀n gbà wọ́n wá ẹ̀bí ìjápá ọ̀ràn jà Lágelú ò bá wọn jà, dípò kó bá wọn jà ó sá lọ sí ibi tá a mọ̀ sí Àwọ̀tán. Àwọ̀tán. Ibi tó sá lọ ní Àwọ̀tán yẹn ó jẹ́ ibi tó ní òkè tó ga. Orí òkè ló ń gùn lọ. Nígbà táwọn ń dẹ̀gbẹ́ ṣèkànṣèkàn wọ́n ti mọ àpàdé àlùdé àdúgbò. Ó gun ibẹ̀ lọ. Ìgbà tó gun ibẹ̀ lọ gbogbo àwọn èèyàn tí àwọn jagunjagun rí wọ́n ti pa wọ́n. Nígbà àwọn ò fojú kẹ́ni kankan mọ́ àwọn ti rò pé àwọn ti jẹ Ìbàdàn run. Wọ́n sì padà lọ fún Aláàfin Ṣàngó Dáre ní àbọ̀. Ṣùgbọ́n lẹ́yìn èyí wọ́n ń gbé orí òkè un. Ibẹ̀ ni à ń pè ní Ìbàdàn kejì. Wọn ò tẹ̀dó síbẹ̀ ṣùgbọ́n wọ́n sá àsálà lọ síbẹ̀ ni. Ibẹ̀ ni wọ́n jókòó sí títí ó wá di ọjọ́ kan àkókò tí Lágelú àti Àtẹ̀ká dá láti wá gba nǹkan ọpẹ́ ó tó òun wá. Ṣùgbọ́n gbà tó wá kò bá wọn níbi tó fi wọ́n sí. Ibi tó ti wá ń béèrè kiri wọ́n wá júwe fún wọn pé ibi báyìí ni wọ́n wà. Ó wá wọn lọ. Ìgbà tó débẹ̀ ó rí àwọn èèyàn ó wá béèrè Lágelú ńkọ́? Wọ́n ní bàbá ń sùn lọ́wọ́
bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tán súnmọ́ èèyàn ńlá bí àwọn gateman nǹkankan ẹ̀rù àti ìwọ̀fà lọ́pọ̀ ńgbà náà ẹni wá sọ pé bàbá ń sùn lọ́wọ́ ẹ sọ fún pé òun ló ń béèrè rẹ̀ àtẹ̀ká ní àtẹ̀ká níbo ló ti ń tẹ̀ká wọn ò dá lóhùn gbà tó dúró tó sú ó padà láti máa lọ ẹ̀yìn ìgbà náà wọ́n tó wá lọ jíṣẹ́ fún Lágelú pé bàbá kan tiẹ̀ wá àwọn ní ó dúró ṣùgbọ́n ó ti lọ ó ní ó kọ òun àtẹ̀ká ni ẹni olóore òun ní lóde tẹ̀jì orí òun ó wá dìde láti wá ogun ẹ̀sìn lọ́jẹ́ kó bá ní àdúgbò tá à ń pè ní Díàpẹ́ lónìí Díàpẹ́ ló ti bá ó wá rọ̀ títí kó padà àtẹ̀ká lòun ò lè padà mọ́ ibi tóun ti lọ dàárọ̀ òun ò ní ṣe ẹ̀ka alẹ́ bí tí wọ́n ti ń bẹ̀ lọ́wọ́ ni babaláwo tí wọ́n ń pè ní Òṣèréré ibẹ̀ ló ti bá wọn ó bá a sọ̀rọ̀ gẹ́gẹ́ bí awosáwo ó lóun ò ní padà ló ń wí pé òun fọwọ́ sí kó lọ máa bá Lágelú tún ilẹ̀ Ìbàdàn ṣe bóun ṣe padà nù Òṣèréré ló wá tẹ̀lé Lágelú lọ sí Àwọ̀tán ibẹ̀ ni tí wọ́n ti wá dáfá tí wọ́n wá dá ifá ọ̀sẹ̀ méjì náà ló bí Òṣèréré ibi tí ó ti wá kí fánu pé àwọn ó tẹ ìlú yìí yóò kún tí wọn ò ní mọ̀ pé ẹ̀ ṣùgbọ́n ibi tó dúró sí kì í ṣe ibi táwọn lè dúró sí ibi tí yangi bá wà làwọn ó wà lọ táwọn tẹ̀dó sí ìdí tó wá gbé wọn dé ọjà ọba lónìí nù bẹ́ẹ̀ ni wọ́n wá lọ tẹ̀dó sí tí wọ́n ṣe gbogbo ètùtù sí léè tó jẹ́ pé ètùtù náà sì ràn tó pọ̀ Olódùmarè má jẹ́ ó bàjẹ́ ibẹ̀ ló ti wá fi oríṣiríṣi ojúṣe lẹ̀ fún ẹni tó bá jẹ́ olórí awo bí wọ́n ṣe tẹ̀lúdó tán Lábọ́sìndé wá ní àbúrò Lágelú tó jẹ́ babaláwo tó kọ́kọ́ gbé ìkin Ifá ọ̀sẹ̀ méjì lé lọ́wọ́ òun ló wá ń jẹ́ olórí awo ńbàdàn bí ó ṣe di pé wọ́n á ń jẹ àràbà ní àràbà kẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n lèmi nílẹ̀ Ìbàdàn. Kẹ̀pẹ́ ẹ ṣeun mo fẹ́ béèrè pé nígbà tí wọ́n ṣe nílànà bẹ́ẹ̀ ṣe sọ ń bá wọn pé ṣé a lè ṣètọ́ka sí pé bóò ni wọ́n ṣe ń jẹ oyè Ìbàdàn bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wọ́n ní lọ́kàn pé nìbàdàn o bẹ́ẹ̀ nìkan bá ti kúrò ẹni tó kàn ti mọ rẹ̀ nǹkan ìmọ̀ báyà yìí lè ṣe ìtọ́ka sí. ṣe rí bó ṣe rí ni pé nílànà bí Olúwo Lábọ́sìndé ṣe fi ìlànà lẹ̀ fún babaláwo láti dépò àràbà bẹ́ẹ̀ náà ni wọ́n fi ìlànà lẹ̀ fún ẹni tó bá fẹ́ dépò ọba ilẹ̀ Ìbàdàn lákọ̀ọ́kọ́ wọn kọ́kọ́ yẹ̀yàn ní àròlé nínú ìdílé rẹ̀ tán bá yẹ̀yàn láròlé nínú ìdílé rẹ̀ ìgbà náà ni ó tó lọ tò sí ọ̀nà ibi tí ó tọ̀ dé ọba wọ́n á tó pín ìtọ̀dọ̀ ọba ń sí méjì àwọn kan wọ́n pè wọ́n ní ẹgbẹ́ àgbà àwọn yẹn ní ìpọ̀nà ọ̀tún ọba ọ̀tún Olúbàdàn wọ́n tó lọ bíi 20 ni wọ́n. ní ọ̀pọ̀ láti ìpìlẹ̀ wá àwọn ẹgbẹ́ àgbà ni wọ́n bẹ̀rẹ̀ sí jẹ ọba lẹ́yìn ìgbà tí Lágelú lọ tán torí wípé àwọn tán jẹ́ jagunjagun wọn ní gbélé ogun lónìí ogun lọ́la ni wọ́n ń jà ìgbà tó di pé kò sógun mọ́ làwọn tí wọ́n wà ńlá yìí balógun náà ní ẹ̀gbọ́n ẹ̀jẹ̀ a máa pín kínní ìsira wọn bí ọ̀tún bá jẹ tó bá kú òǹbẹ kí balógun ó jẹ ìdí inú tó fi jẹ́ pé tọ́ba kan bá ti wà lórí ipò àti mẹni tó jẹ́ gbákejì rẹ̀ tó jẹ́ ọba lọ́la tọ́lọ́mọba ti ní kẹ́mi rẹ̀ kó gùn ju ẹni tó wà lórí àpèrè lọ kì í sì jẹ́ kó dàrú. lẹ́nu kan a jẹ́ pé Olúwo Lábọ́sìndé ló fi ìlànà àtọ̀ kìíní sílẹ̀ nù. ló fi ìlànà àtọ̀ nípa oyè àràbà sílẹ̀ ọ̀dọ̀ àpérò òun àti àwọn ìjòyè ni ó fi ti àwọn oyè Olúbàdàn ló fi sílẹ̀.
ṣé a lè mẹ́nubà tí oní àràbà náà sí èyàn Olúwo? Ṣe rí àràbà àti Olúwo ọ̀kan ipò kan náà ni wọ́n dìmú nínú Onífá, ṣùgbọ́n bí Lábọ́sìndé ṣe kọ́kọ́ jẹ Olúwo, ẹni tó jẹ lẹ́yìn rẹ̀ ni Olúwo Toríọlá. Olúwo Toríọlá yìí jẹ ní agbègbè Mọ̀pó. Kó tó wá jẹ, àbúrò rẹ̀ kan ti jẹ Olúwo Ògbóni nínú agboolé kan náà. Ìyẹn ló wá mú wò wípé gbàtà àbúrò òun jólúwo Ògbóni tó ń bá jólúwo Onífá ṣé wọn ò ní bó ni ó ṣe lọ wá lọ sínú Odùfá tó sọ pé aharaba ni bàbá, aharaba ni bàbá, ẹni abálábà ni bàbá, ẹni abáwájú tó bàbá ẹni ṣe díáfáràbà pàtàkì tí í ṣe lúwo òsàlú ayé, abùfáràbà pàtàkì tí í ṣe lúwo òde ọ̀run, ta ni bàbá Èríwò, àràbà ni bàbá Èríwò. Bí Toríọlá bó ṣe sọ oyè tí babaláwo di àràbà nù pé kóńkó fi Olúwo lẹ̀ fáwọn Ológbòní. Ṣá lè mẹ́nubà díẹ̀ nínú àwọn Odùfà ọ̀sẹ̀ méjì tí wọ́n dá níjọ́ kìíní àná ńgbà wọ́n tún Ìbàdàn ẹlẹ́kẹta tẹ̀bẹ̀ sí sọ. A lè sọ díẹ̀ ń bẹ́ẹ̀. Nígbà wọ́n dá Ifá ọ̀sẹ̀ méjì, ara ibi tí Ifá sọ̀rọ̀ sí náà ni pé kí wọ́n máa bọ òkè Ìbàdàn, yóò máa mú kí ìlú túbà kó túṣẹ. Nígbà tí lẹ́yìn tí Lágelú sílẹ̀ wọ̀, ẹnìkan wà tí ọ̀pọ̀ òǹkọ̀wé Ìbàdàn yìí kọ orúkọ rẹ̀ jáde. Nígbà tí Lágelú sílẹ̀ wọ̀, ọmọ rẹ̀ Adélọ́wọ̀ ló gun orí ìtẹ́. Ṣùgbọ́n nígbà tí Adélọ́wọ̀ gorí ìtẹ́, ojú ọmọ ń pọ́n. Òpó ni babaláwo tó dáfá fún Òpó awo nìbàdàn. Ìgbà tó dáfá fún ó ní yóò bímọ. Obìnrin lọmọ tí ó bí, òkè làwọn ọbọ. Ìgbà yẹn ni wọ́n wá ẹni tí ọba wọn bọ̀kè tí wọ́n bẹ̀rẹ̀ sí bọ òkè. Ó lóyún, obìnrin rẹ̀ lóyún, ó sì bí ọmọbìnrin. Wọ́n pe ọmọ náà ní Nǹkan Ọlá. Ṣùgbọ́n Òpó ti sọ pé ìyàwó Ifá ni Nǹkan Ọlá. Àmọ́ nígbà tí ọmọ yìí di ọlọ́mọge tí ó tó wẹ̀ fún ọkọ, ọ̀pọ̀ ìjòyè Ìbàdàn fẹ́ràn rẹ̀ láti fi ṣaya. Wọ́n sì ń pòyì ilé Adélọ́wọ̀. Ó sì ń sọ fún ọ wípé ìyàwó Ifá ni, Òpó ni ọkọ rẹ̀. Nígbà tí ìlú Ìbàdàn àkọ́kọ́ ti tú, kò tiẹ̀ ṣe igún kankan mọ́. Wọ́n wá fọwọ́ bọ Adélọ́wọ̀ ní ọ̀fun láti béèrè pé Òpó ó ṣàwọn lóore ńbàdàn o. Ibẹ̀ ni gbogbo ẹni tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ti gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sọ nítorí gbọ́rọ̀gbọ́rọ̀ àti sọ̀rọ̀sọ̀rọ̀ mú. Kí Olódùmarè kó má jẹ́ àṣìwí ká má sì sọ, káyé ọmọ sì wà gbọ́. Ibẹ̀ ni ó ti ṣàlàyé fún ọ pé ẹni yìí ṣe àwọn lóore Òpó, ọ̀nà bó làwọn gbà táwọn ò fi lè ṣẹ́ kí lè wọ rẹ̀ káwọn mọ̀. Òpó wá sọ fún ọ pé Ọ̀ṣun ni ìyá tó bí òun ò gbọ́dọ̀ mú ọkà bàbà, òun èsì ìfojú réégún. Ibi tí àwọn ìjòyè ti ṣe àgbélẹ̀rọ láti lọ ṣẹ́ eégún alápánsánpánù. Ó ń tòde bọ̀ ló gbúrò alápánsánpá òdélé Olúbàdàn. Ìbàdàn ìlú tí ń dùn yìí ìlú eégún ni. Òun ọ̀gbọ́rí ńgbà tó ń ti débí yìí, ó họ kúrò ńlò. Ìgbà yìí ni Adélọ́wọ̀ mọ kí ni ẹ béèrè èèwọ̀ babaláwo sí. Ọgbà kámú. Síbẹ̀síbẹ̀ Adélọ́wọ̀ tún wá dúró lórí pé òun ò ní fi fún wọn. Nígbà tí Olówú wá ń lọ sí ogun, Olówú dé odò ìlú rẹ̀. Odò kún, ó wá jẹ́jẹ́ fún odò pé tó ń bá lè lọ ogun tó ń lọ yìí, tó ń lọ rí tó ń bọ̀ rí tó ń kẹ́rù, òun ó fún ọ ní nǹkan. Odò ìfàjẹ́ ránà kọjá, odò sì fà. Ó lọ, ó
ó dágbére fún Ìbàdàn kó tó máa lọ ọkọ̀ rí síbi tí ó ti jagun ó jagun ó ṣẹ́gun lóòótọ́ àti ń darí bọ̀ ó fún Olúbàdàn ó fún Oníbàdàn ó fún ní nǹkan àmúbọ̀ ogun Oníbàdàn wá wò pé ó mọ̀ pé ìwọ Olówu ọ̀tẹ̀fà onífànlé kànáà táwọn tí wọ́n lé ọkọ ọmọ yìí lọ tí wọ́n ó fi fẹ́ ìwọ máa mú lọ fi ṣaya ìgbà tí ń lọ àti ẹrú Oníbàdàn ni àti ẹrú Oníbàdàn ni ló fún pé kó tẹ̀lé láti máa fi sìkẹ́ ìyàwó ẹrú ni wọ́n gbà wọ́n dé odò tí ó jẹ́jẹ́ fún níjó ní odò tó ti kún ó sọ ewúrẹ́ sí odò dá padà ó sọ ẹrú sí odò dá padà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbàtán dijọ́ kẹta létí odò àwọn jagunjagun ẹ̀yìn Olówu wá bi léèrè pé kábíyèsí ní ìgbà tá à ń lọ ń jò ní kílẹ̀ lẹ́ fún odò tẹ́ ẹ bá ń bọ̀ ní olóò fún ní nǹkan àtijọ́ tá náà rí tó ń ju ewúrẹ́ bẹ́ẹ̀ tó ń jágùtàn bẹ́ẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ tí ó fa wọ́n wá bi léèrè pé kí ni nǹkan kí lorúkọ ọmọ Oníbàdàn tó fún ní ọmọ Oníbàdàn nǹkan ọlá ni ẹ bá lè ṣe jù bẹ́ẹ̀ kí odò fífà ká máa wo ọgbọ́n tá a bá dá sí o láwò pé ìkan ló ń lòun ó fún òun òpó òun fún ní nǹkan ọlá òun ò mọ̀ pé wọ́n ó bùn ní obìnrin lọ́hùn-ún nígbà tó wá rí i pé àwọn jagunjagun ti fẹ́ ti àtòun àti nǹkan ọlá odò ọba ti nǹkan ọlá ó ti sódò odò fa léyìí tí ìfànjí oyè ni pé odò Ọ̀ṣun náà nìyí tó padà gbàdé ọ̀dọ̀ Òpó àti ẹ̀ tó jẹ́ ẹrú Oníbàdàn tí wọ́n fi ti obìnrin kọ́ lọ ṣe ìkẹ́ rẹ̀ àwọn ni wọ́n padà wá sí Ìbàdàn tí wọ́n wá sọ fún Adélọ́wọ̀ wípé nǹkan dàrú o Olówu ti ọmọ yín sódò Olówu ti ọmọ òun ó dòbò ìbínú ló fi fa Adéyàmọ́ra rẹ̀ lórí ni wọ́n fi ń kí Ìbàdàn ní ọmọ abínú fàdéyà ṣùgbọ́n bó ṣe rí yìí òun ló wá pé gbogbo jagunjagun ilẹ̀ Yorùbá jọ láti lọ rèé jẹ òde Òwúrun ẹni tó wá lè ṣáájú wọn lọ tó kó wọn sòdí òun ni Mọ́yẹ̀lóyè ìdárídé ogun wọn lé Adélọ́wọ̀ kúrò lórí ìtẹ́ni tí Mọ́yẹ̀ fi di ìyẹn Mọ́yẹ̀ Òkúnadé bí ààrin ṣe rí nu. ṣùgbọ́n ẹ̀ tí kì í fọ́n ìtàn fánlẹ̀ rẹ̀. ṣẹ́ṣẹ́ olóńgó pèrè ẹbí ti dá ọ̀run mi láyọ̀ ọmọ ṣòwò jàkadì kálẹ̀ ayé dámi kó o méku wá ṣẹ́ṣẹ́ olóńgó ẹ̀dùn ò lè jà ṣẹ́ṣẹ́ olóńgó dámi kó o mẹ́ja wá ṣẹ́ṣẹ́ olóńgó ẹ̀dùn ò lè jà ṣẹ́ṣẹ́ olóńgó dámi kó o mẹ́yẹ wá ṣẹ́ṣẹ́ olóńgó ẹ̀dùn ò lè jà ṣẹ́ṣẹ́ olóńgó bọ́ọ̀ bá dámi kó o lájé bọ́ọ̀ bá dámi kó o láya bọ́ọ̀ bá dámi kó o níre gbogbo ṣẹ́ṣẹ́ olóńgó ẹ̀dùn ò lè jà ṣẹ́ṣẹ́ olóńgó ọ̀sẹ̀ méjì ní wíbẹ̀. àgùnfọn lọ́fẹsẹ̀ méjèèjì tẹ́lẹ̀ ò fi gbogbo ara ké torítorí bí afọkùnrin kan gidigba ń tọ̀run bọ àyè ọ̀ṣẹ́gun iwájú ọ̀ṣẹ́gun ẹ̀yìn wọ́n ní ká ti mọ̀ pé wọ́n lọ́sẹ̀ méjì nù. Irúnmọlẹ̀ ọba ní ṣẹ́gun ọ̀tá ọ̀rẹ́ ẹjọ́ rẹ ọ̀rà àjọra ẹnìkan ìdúpẹ́ mọ́tọ̀pọ̀ nígbà fọ́rùnmìlà bàbá ń sawó ròde ìrọ àìdóde ìrọ kọ́mọ́ rọ ni yọ̀rọ̀ gbogbo wa lọ́rùn ọ̀sẹ̀ méjì ní wíwà. àṣẹ tó àdúpẹ́ kò ní jù báyìí náà lọ lórí àwọn àlàyé àti ìtọ́sọ́ni lórí bí wọ́n ṣe ń ṣe nílẹ̀ Ìbàdàn